Ó tún ti ilé lọ́dún, ó tún ti ilé lọ́dún, Dámilọ́lá ń ṣọjọ́ bí lónìí o. Ó tún ti ilé lọ́dún. Bọ́wọ́ mọ́ kó jíire lọ́pọ̀ olóró, bọ́wọ́ fèrè mọ́jò kó jíire nísàlẹ̀. Bádébóyè ìjọba ti jíire àbùṣebùṣe. Jíire o, Olúwa Dámilọ́lá gbéra ńlẹ̀ òdìdí ojúmọ́ ti mọ́. Ọdọọdún ni sápẹ́ máa ń wé, ọdọọdún lérò wà wá. Ọdún òní jẹ́ ká má ṣe rọ́mọbì lórí àtẹ. Ìwọ ṣọdún owó, ó ṣọdún ọlá, ó ṣọdún yìí láwùjọ kònà oníkòwò oníkòkònà. Adébóyè jọjú bá wà kó máa ń gbọ́. Àmínátì Àyìnkẹ́ Adé lónìí wọ́n máa bá wọn kí ọ ní méje mẹ́jọ. Ó ní òní ní ṣọjọ́ bí ìfẹ́ òun, ìdùnnú ayé òun ni, kòríkòsò òun ni. Ó ní ìwọ lè jìkà tí ò jẹ́ ká ṣe ó fọ́ lórí òun. Àyìnkẹ́ ní ìwọ ò ní fòṣìkì tọrọ. Ó ní ibi tẹ́gbẹ́ ti ń náwó wo ní bá wọn lọ́jú. Ó ní fọ̀nà sílẹ̀ kó mórí wọgbó. Ó ní yàwó èrè. Ó ní sílẹ̀ tẹ̀ ọmọ aráyé ò ní kẹgbà fún ọ lóúnjẹ jẹ. Ó yà ó gbà ò ní yáwó ọkú. Ọ̀rọ̀ gbogbo tí pa ọ́ lẹ́rìn ọ̀nà ọ̀bọ wá ní jó pa ọ́ lẹ́kún. Ó ní tètè kú mọ́ lójú ọ̀la lójú rẹ̀. Ìgbà rẹ̀ ti wá lù yọ ọ̀nà oníjó tán. Ìwà tó ṣe tọdún ní ló ṣe tẹ̀mí ìsì lágbára Ọlọ́run ọba. Àyìnkẹ́ ní onílé onífẹ̀ẹ́ àbúrò ọmọ adádé owó rẹ̀ mọ níbi ojúmọ́ ti gbé mọ́ wá. Ilé aládé gbogbo nílé onífẹ̀ẹ́ àbúrò ọmọ adádé owó rẹ̀ mọ. Ìpè ọ̀ ní ẹ̀rù jẹjẹ. A ò ìdúró kí a tó kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ ní nílé bàbá tó bí ọlọ́mọ. Adébóyè jọ a ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí a tó kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kò ga kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Bá kí wọ́n nífẹ̀ẹ́ àìgbàgbẹ́rẹ́ ojú bíntì ni wọ́n fi ń wo ni. Èmi kọ́ bá nífẹ̀ẹ́ mọ́lá kú o, ọba ló ní ṣẹ́ṣẹ́ fún àdìmúlà ló lákàlà. Àbàlàbẹ̀ ènìyàn nímúlé onífẹ̀ẹ́ fún mi. Káfárí apákan nímúlé bàbá yín sún mi lọ. Ìwọ lọmọ olódò kò déréré. Àbó olódò kan tàràrà. Ọmọ odò tó sàn wéréke tó sàn wéréke. Ó dé ìpínlẹ̀ ọ̀ṣìlẹ̀ tó dàgbà. Onípele ò gbọ́dọ̀ bù mú. Alágbádá àwọn ò gbọ́dọ̀ bù wẹ̀. Ìkìdá oníṣọ̀bọ̀rọ̀ ni ó mọ omi odò náà gbẹ. Ṣọ̀bọ̀rọ̀ ní wù mí ibi dandan kó máa bá lábẹ́. Ìwọ lọmọ ojú rábẹ́ sẹ́. Ilẹ̀kùn méjìdínlógún tí bàbá yín tì lọ́jọ́ sí. Tó bá tẹ̀sán sílé, àtẹ̀sán sóde gbangba ní í ṣe. Ọmọ onílù kan bàbá ti rí bá. Onílù kan bàbá ti rí bá. Èyí tí wọ́n fàwọ̀ ẹkùn ṣe àtẹ̀fẹ̀ǹgbẹ̀ tí èrè. Àbúntẹ́ni ni yọ́ ọmọ aṣọ yìí kẹ̀yọ. Ọmọ Adéwuyì ó ti wá sọdún eléyìí ná. Ìfẹ́ rẹ ló ṣe tẹ̀mí nínú owó ọlá àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Tẹ́tí rẹ bá ń já, mo ní ọmọ mi kàn rárá. Ìfẹ́ rẹ ní kí ọmọ òkú ọdún. Ó ní àṣẹ iṣẹ́ àmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Tọ́ba níta ló dá bí ẹdun tó níta ló rọ̀ bí òbè. Ìfẹ́ ọmọ ṣẹ̀wà lè ní jẹ́ àdéhùn bàbá tó bí lọ́mọ. Ẹ̀gbẹ́ ni mímọ́ líṣàbí ọmọ agbóhùn àkàlà.